glory Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa bi mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere. People of God, good day to you in the name of Jesus Christ. I am calling you to always, I say, always wash Sebi Oba Royal TV on Star Time. I repeat, always watch Sebi Oba Royal TV on Star Time. You are not watching it, you are not watching anything. I am telling you, you want to be great, you want to be blessed, you want your life to change for better. Watch Sebi Oba Royal TV on Star Time. Always. Baba Kusheo Baba Ajaga Babylon wo Ajaga Babylon iti wo Ajaga Babylon wo lule Ajaga Babylon wo pata pata. It's a privilege for you when you watch Baba Sebi Oba on Royal TV on Star Time. God bless you. God be with you. Remain blessed. Remain alive. Remain well. Remain satisfied. In Jesus' name. Olorun Mustafa o amu ese bi oba Olorun Mustafa o amu ese bi oba igbagbo ni ko ni wa si oba je ki Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbo ohun mi igbo lo wa to ti n gbo mo ra se lajade si aye re loruko Jesu ti Nazareti oro re ma dayo amen olorun ibe wo o ma fi yanu be wo amen abe aye re wo amen ese re wo amen ele re wo amen se bi oba amen ni yori amen lone ojo isegun isegun je ti re amen Jesu oluwa wa amen oruko mi ni apostle doctor SMO Mustafa JP Baba Sebi Oba lati ijo Seed of Christ Golden Church Land of Reality. Ti olujo wa ni Baremo Idiobi Airport area ni ilu Ibadan. Jesus ele tun si se agbara lato wa pastor SMO Mustafa JP Baba Sebi Oba o fe si se iyanu itu sile igbega ona bayo lo se ile yi o iwo na wa ni ri si agbara lojo Sunday ninu isi ologo lago mejo uro smoke labo wa wo bi olorun se tu awon eyan re le ojo Wednesday ni pade atu ara je mu yen agbara lati Sebi Oba ago be so uro si meji lani ofo awon eyan ti re ti pe fun mi ase ti bale o mo ti dare re se ni gugu ona opa woli ma je mu ati awon lori emi lo ba n pelu apostle SMO Mustafa JP Baba Sebi Oba si se ara se o ma je ki si ami ati yanu to se yo fo won ru dara po ma awon omo olorun ni ijo Seed of Christ Golden Church International lati ore mi je express tabi airport road e so fo lo kada pe oja orisun ba le lo ni bi obi e so kale ni Sebi Oba pastor ase atagbara to ma mu oja bi oba ona bali oloruko Jesu emi awon woli agbara ni sole mo gbadura ni oruko Jesu gbogbo ija latoju ala loruko Jesu orun ma gbe onija amen lo fo ni segun amen Jesu oluwa wa amen e ka bo si abala ala lady evangelist e ba mi wodo yin ala akoko wo lo wa be baba woli iranse ni ohun lala wi pe ohun robi be ni awon emo awon ebi ohun si gbebi fun ohun won si gbe omo na Beni awon lo pelu eje lara ati eje lara omo na. Awon si de oju popo lati soda.
Benny, awon ebi ohun soda si odikeji o ṣugbọn ki won to soda won gbe omo na le ohun lowo won si soda bi ohun se gbiyanju lati soda opopo na Benny oko trailer kan bo o si koja ṣugbọn ko gba ohun nje ki ohun soda lo ba awon ebi ohun bi ohun se ri wi pe won ti pora niyan eleyi nilo adura o nilo adura omo ti nbe lowo re ni tuto omo t'Olorun pese fun niye ewu to wa nbe ni pe ko gbadura isele ti ma nko ebi lo o ni de adura o ibi to ti loko ogun po nbe ogun ti ma gbe awon eniyan me ko gbadura gidigidi ko mo ba so dopo osan gan iki lo ni olode ti so fun o n to se ni pe o tete mura lati gbadura to ba le ti gbadura ogun se niyan Olorun ma nsoro fun awon tire loruko Jesu aye oni mu o amen arakunrin e ba mi wo odo yin ewo lo wa nbe ara ile ojumo re o apostle o tun ya ka tu se bi oba oya ranse lala pe ohun ba ara ohun ninu ogba nla pelu awon omiran toju won orerin to je yo kan o la kokko ohun ro na abayo ele omiran yi o tun mu ohun pada sinu ogba yonu yi lele keji na o tun mo ri bo sẹni ìjà ọba ní pẹrẹ lọkùnrin wọn tó dá padà sínú ọgbà yọnu yìí lẹlẹ kẹta ó mà ṣe o wọn tún mú padà wọn tún dá padà sínú ọgbà yọnu yìí aláre ká gbọtùmọ bóyá rè ti ṣíwà. Aláyè ní agbára púpọ̀ ohun tí aláyè ń sọ fún ọ ni pé òmíràn kan ń bẹ tí ń yọ ayé rẹ lẹnu òmíràn yìí ẹ̀ṣọ́ ni tí a fi sọ ìwọ ọmọ ènìyàn ẹni tó lágbára jù ọ lọ wọn ti fi ọ sínú kọlọbọ àwọn àgbà òun náà ni ọgbà tí ìwọ rí ilẹ ọgbà kò lè ṣiṣẹ so o nílò àdúrà irú ẹni bẹẹ kó tó lè ṣiṣẹ àṣeyọrí o máa le ìwọ náà ọ lọ wá àwọn alágbára tó ju alágbára tí ń yọ lẹnu lọ wá àwọn ikọ ọlọrun àlàyé tí náà máa ń jò nínú wọn kí wọn ṣe ìtúsílẹ fún ọ tá bá ti ṣe bẹẹ ò bọ o ò lè dógùn yìí jà lórúkọ Jésù ogun ayé ò ní borí rẹ amen ẹ bá mi wò ó ní the evangelist jẹ́ àlàkù ń bẹ. Bẹ́ẹ̀ ni o dájì ìránṣẹ́ yìí lálàá wípé àwọn lọ sí ìpàgọ́ lẹ́yìn ìgbà tí wọ́n ní kí wọ́n lọ rẹjú díẹ̀ ó wá kíyèsí wípé àwọn ìyókù ń ti ń jẹ iṣu àti ẹwà ó wá bèrè wípé níbo náà ti rí báyìí ni wọ́n nawọ́ sí obìnrin kan tí ó ń ta oúnjẹ náà bí ó ti ń gbìyànjú pé kí wọ́n lọ fún òun náà ní iṣu tóun bẹ́ẹ̀ ni wọ́n sọ fún pé oúnjẹ ti tán lójú kan náà ìránṣẹ́ yìí bá bú sẹ́kún gbàgà bí ọmọdé wípé ẹ bá mi wóúnjẹ ó dẹ̀bẹ́ títí wípé kó ní sùúrù àwọn ò lọ bá a ṣe oúnjẹ wá ṣùgbọ́n kò gbọ́ o ẹkún ló sun títí tó ìtají o. Tẹ́tají ó tó bẹ́ẹ̀ náà n tí sẹ́yìn ni pé ìpàgọ́ tó rí yìí náà ni wípé àdúrà ti ń gbà àdúrà yẹn nǹkan kan ń di lọ́wọ́ tí ò tí ì gbà torí pé ìpàgọ́ ni ibi tí a ti ń gbàdúrà náà wọn lọ rẹjú bàtàwọn èèyàn ń sinmi òun ò lọ láti sinmi ó ti gbọ pé wọn ń jẹun òun náà lọ síbi tí ó ti jẹun ó mà ṣe òkú tó débẹ kò sí iṣu mọ èèyàn ò bá rí iṣu lójú àlá ìbùkún ńlá ló sọnù nítorí náà nǹkan kan sì ń dí àdúrà rẹ lọwọ tí ò tí ì jẹ kádùúà rẹ kó gbà fún ìdí èyí èmi á máa sọ fún yàn pé kéèyàn lọ sínú àdúrà ọ wàá gbá àwẹ fún fún ọjọ mẹta bẹ́ẹ̀ sì ni ọmọ ka ìwé revelation ti ṣe ìwé ìfihàn orí kẹrin lọ́mọ kà kọ́ tó sùn ní ojoojúmọ́ fọ́jọ́ mẹ́ta fi àṣírí ibi tí ọ̀rọ̀ mi kù sí fihàn mi olúwa tó ọba wa ṣe bẹ́ẹ̀ a ó fihàn náà ọ́ kedere ní ọjọ́ náà ló bọ́ lórúkọ Jésù ogun ayé ò ní borí ẹ̀ àmọ́ ìgbàdúrà fún gbogbo ẹ tó ń gbọ́ mi gbogbo ìyọnu àlá nínú ayé rẹ lórúkọ Jésù ẹ̀ máa kó bá parẹ́ amen Jésù olúwa wa amen. Pápọ̀ ilé ni mo wà mo gbókì kí Ọlọ́run ṣe bí ọba. Jésù ọmọ Màríà mo gbàdúrà fún gbogbo ènìyàn tó ń gbọ́ mi gbogbo ogun ìpìlẹ̀ tí ń da ọkàn rẹ lámú tí ń da ayé rẹ lámú tí ń da ìgbéyàwó rẹ lámú tí ń da ọmọ rẹ lámú tí ń yọ ọkọ rẹ lẹ́nu tí ń yọ ìyàwó rẹ lẹ́nu ogun ìpìlẹ̀ yẹn kó wọlé lórúkọ Jésù. Amen. Lórúkọ Olúwa kí ogun ìpìlẹ̀ yẹn kó wọlé lórúkọ Jésù. Amen. Wà á di àṣẹ́gun. Amen. Jésù Olúwa wa. Amen. Máa lọ tààràtà
sinu owe onisamu ni ori kokanla ni ese iketa onisamu lo wo chapter 11 verse 3 kilo wi bi ipile ba baje bi ipile ba ti baje kini olododo yo se kini olododo yo se opolopo onigbagbo ro pe ti ipile ba ti baje ipe ko si nkan ta le se mo nkan ku ti ipile ba baje mewa nbe to si le se ti ipile ba baje ogorun nbe to si le se ti ipile ba ti baje adua lo gba ipile yen de ma ni atuse to mo woran ni mi le gbagbe ngba tan ko ile kan o wa gba ti engineer yen de be o ni bi o da kan se se o ni ke wo pale ke tuse ni o ni gbo side won de wo side yen pale won de tuse ibe mo ti keko pe ti ipile ba baje eyan o tuse na ni to mo woran ni agbadua kan lo roke wo mi pale ko tun mi mo be ni ti ipile ba baje o lododo ni egberun ti o le tuse egbo mi gbogbo eyin ti ipile nyo lenu ogun ipile ton da lamu e tewo siwaju mo pa ni ase loruko Jesu ogun ipile yen o ya ko wole loruko Jesu amen o gbodo di asegun o gbodo wa ninu ogun gbo mi dada mo so pe ose yi mo gbodo gbadura titi o fi ra anu gba ogun to ba le di olowo ko mo ra anu gba a mu ku odokunrin kan ile gbagbe ni kan bi odun meta tabi mere seyin oni dadi e gbadura fun be ki lo mo logun ja o ah ani ki lo we o kokko gbadura ko gun yen o se to gun ba nja eniyan to ba gbadura anu to gbadura ibuku ti ibuku yen ba de ti anu ba de ogun yen na lo pada gbe mi ogun buru gan ki lo fogun igile pe opolopo e dadi yan be ogun ipile ti won odo baba won lati jogun e awon ko odo ya won lati jogun e awon kan ile te lo gba ogun be ni ipile eleyan bo to mo omo te fi ipile ni na oro kan ko wo be na ni gbogbo to ko de be won de tan be lowo o tun wo wo le gan ori se lasan lo pe ni o ti mo pe ogun ipile kan be labe ile na so nilu adua le lori mo de mo pe bi oluwa ti nbe ti emi re wa le waju oluwa eni ti emi duro aye re ma fon loruko Jesu amen e ko fe bere kankan lowo re bo se wa yi so npo olorun be nu re Benny, on Benu re, eba mi wo First Corinthians chapter 3 and verse 16. Omo yi pe bo se duro yi o ise yen lasan. Olorun be ninu aye re, agbara re, o de wa ninu aye re mo de mo yi pe gbogbo ipele ogun to ja o. A o pale re mo patapata loni. Ogun yen a de se loruko Jesu. Eba mi wo kilo wa be. Eyin ko mo pe Bibeli so pe pastor mo pe Tempili Olorun ni eyin se Tempili Olorun ni eyin se ile Olorun ibi to Olorun gbe ibugbe Olodumare o ni iwo so emi Olorun wa ni inu re yes ati pe emi Olorun gbe inu yin ati pe emi Olorun gbe inu yin be ni to ba je ti Olorun Bibeli pe ma gbe inu mi emi o si ma gbe inu yin e ma gbe inu mi emi o si ma gbe inu yin sugbon mo gbagbe pe awon ogun ipile o dabi ogun ti a deposit si aye eniyan ti won de ni lati kuro be now a fe invite enikan wa si ru leti e be ni o ma de pelu owo agbara a gba gbogbo ogun ti nbe nu agbo ara re a gba ku patapata tori pe ogbodo ra anu gba ni ose yi be ni ogbodo ra anu gba mo ti e so pe mo fe se program kan ni ola Wednesday ni headquarters kini adua na o na ni pe omi anu lati odo olorun in fact mo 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 lo si akanse omi sile be ni to ba ti di ola e omi anu yen la fi gbadura bo mi dada yin ni ko mo wa lati ra o ofe ni fun o be ni omi anu o gbodo wa loju re awon eyan gbodo ri anu lara re kan de sanu re e ti o ba sanu eniyan ko le se won na re Jesu papa gan nigba to ba ri awon to ye ko gbadura fun enti anu re ba se loju ese niru awon be ma ri yanu to ni na ogbodo ri yanu akoko yanu re ti to mo fe pe enikan sinu aye re eja wewe mi mo wa ni ewe Matthew ni ori kokan le ni ogun chapter 21 ewe ese keji la verse 12 kilo wi Jesu si wonu temple Olorun lo eh eta fe invite ni e o ma wonu temple okan re lo yes o si le gbogbo awon eni ti n ta ati awon ti n ra gbogbo awon eyan to n ta
tora awon won lo nta tora o se kini o le won jade ninu temple o le won jade ninu temple yaya o en ti mo fe invite mi e are you ready so ready for okunrin yen mi mo bi to wa to ba convenient for fdd e wa lori duro be ni e wa lori duro e kuro lori ibuso yin fdd e duro ti o ba convenient lati se be ko ba je ko ori akete aisan lo wa je ki okan re ko mura sile mo fe invite enikan si inu aye re tori pe temple olorun ni won se bi won ba gba pe jesu ni agbara lati tu o sile to ba gba pe olagbara lati ran olowo iwo mura sile owo olorun ba so kale mo pe jesu onise iyanu mo pe jesu onise iyanu gbogbo emi to nta ti ra ninu aye re gbogbo emi agbana gbogbo emi korira gbogbo emi mara anu gba gbogbo emi ogun gbogbo emi aisan gbogbo emi mo goke gbogbo emi mo serere gbogbo emi mo loko gbogbo emi mo niyawo gbogbo emi mo ra moto gbogbo emi mo kole gbogbo emi mo lodo ibo awon emi buburu we ke le nse be emi pe jesus suda aye ran sey ni oruko jesus o ya ko ba le jade amen aya garaga bibeli wi pe oro enu re ni yo fi sego won kai ara katamuni kiri ha mo pe jesu ni se iyanu olowo ina elese ina mo pe sinu aye re loruko jesu o ya ko le jade gbogbo emi to ta to ra ninu aye re to ta to ra ni gbeyawo re to ta to ra ninu omo re ti o je o gbadun omo re emi buburu ni won mo pa ni ase loruko jesu o ya jade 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 oya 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 jade kai ni abasa Jesus to sele. Amen. Ominira de. Amen. O da sego. Amen. Ore dayo. Amen. Jesus Oluwa wa. Amen. Engineer, ba mi gbe ri wole ka wonu adua. Kilo jasi ewi. Ewi. Oruko mi ni Oluwa Tosin. Mo wa lati ilu Eko. Ni gbogbo last month isele kan sele si mi ti won ta mi ni offer. Offer yi le to ye pe mi le rin rara. To ye pe tin ba rin oyu mama ko mi ni o ma da ko boya kan ma gbe mi ni o oko mi o fun mi ni ogun ofa o fun mi ni orisirisi nkan ti mo le lo but still yes na ogun yen o se o sun mi gan to je pe igba to stage kan to ko mi na omo mi na a ma daku emi na ma daku o si su oko mi ni ah boya kin ma lo si odo omo mi si mi ni Ibadan thank god igba ti mo de mo pe mo si mo ni ah pe mo fe wa sodo yin o pe ogun yi ti poju o pe nkan kan ba ko ti su oko mi gan mo si mi ni ki ma bo bi mo se lo ba won ni Eko niyan mo si mi wa ni awon ma mu lo si ba won de ma ngbo program baba se bi oba time ti won lo ba won ni Eko won sa ma to ba ti di aye idaji won ma fi won ma gbe radio won si station won ma gbo emi na won ma gbadura won ma gbadura titi mo fi lo bi abi 2 weeks ni odo won Olorun sa mu dupe lowo Olorun baba se bi pe Olorun gbadura igba to ya mo se so pe ka ma lo si Ibadan niyan igba si Ade Ibadan juwe bi bayi fun wa ni ibi ton wa pe ka ma lo si headquarter won igba ta Ade Ibadan igba ti mo ri ero ti mo be mo ni wo Olorun gbogbo eyan ni ere mi na gbodo ni ere o de ayembe ere alakoko niyan o de ni nkankan to ma worry mi ni inu nigba yen to je pe mi mo ko nkan yan kan dede ma rin kakiri inu mi ni mo o pe kini ti kini yan ba se rin ninu mi ma le mo o pe ki lo nsele mo dupe lowo lowo ba mu ni wo Olorun mo gbodo leri bi ti mo si ngbadura mo kunle mo ni wo Olorun mo gbodo neri ko Olorun ba mi segun gbogbo to le ma da mi ninu ko Olorun ba mi se mo de dupe pe ojo ti mo de gbadura yen ton bi mo se mu omi yen bayi ale ara sun mi igba ti mo wa dele ti mo sun o wa di aro ojo keji mo nti mi wa pe mi ton sun ti mi ni egbe won wa pe won wa ni ape awon ri iran kan o pe awon ri pe emi kan jade ni inu mi pe emi yen pe o jo mi eniyan jo mi gan pe eniyan wo so pupa pe o jade lara mi pe o de lo pe nkan kan ba yen mo wa ni olohun se mo ni olohun ti e ti mo ni even though emi gan ti ri sign mo ni immediately tin isele yen isele pe ara mi olohun fi mi lokan ba lara mi tutu ko si nkan kan gbogbo nu mi gan wa se tutu ko si nkan kan to worry mi mo wa dupe lowo olohun ba pe olmo ogun ti mo gbe wa si ori oke olohun ba mi se ni ase wole idi e ri mi niyan ki lo ja si ewi oruko mi ni abiodun
Adebayo Lateko Olorun se bi oba o mo se ba tori pe o n gbadura mo dupe lowo Olorun se bi oba first time si ma kokko wa si ilu Ibadan yi lati wa si se bi oba mo wa ri baba se bi oba fun gbogbo isoro ti mo gbe wa baba se bi oba so fun mi pe jade ko lo ri anugba ni ojo ti baba se bi oba so fun mi pe kin jade kin ori anugba ijo to pe jo me ijo keta ni olowo le sun ni olewo loto nitori oro igbesi aye mi atawon omo mi o kokko bere pe se mo need environment mo fe change environment mi mo ni be ni o kokko lo gba 2 bedroom flat fun mi na o furnish e to je wi pe inu ile yen gbogbo nkan to wa nbe tutun ni tie lai lo ni leyin igba to wa se yen ton se yen ton to je inu ile na to je inu ile na aso kan ni kan ni ma mu de be tori gbogbo anything to wa nbe tutun ni o tun wa tun gbiyanjo tun wa so wi pe awon omo mi o ma change school won si school lowo nla ni o mo dupe lowo olorun baba se bi oba o mo dupe lowo olorun baba se bi oba o iwo le ri ko mami sare wa gba igbala re o ko to pe ehe mo gbadura fun gbogbo eda to nwo mi to de gbo mi to de gbagbo lori pe yi loruko jesu ogun ipile to njo ile re to njo mo re to njo ko re to njo aya re to njo ise re loruko jesu orun wo ti gbogbo amen mo gbagbo pelu mi to ba le sare sami meje mo gbadura fun mama to nwo mi baba to nwo mi lowo lowo onku ati sisa to nwo mi ogun ipile to njo loruko jesu orun fa tutu gbogbo ti gbogbo amen loruko jesu ba mi kore ipele ogun to ja mi e ma mi olori ogun to ja mi e ma wo ipele ogun to ja mi e ma mi olori ogun to ja mi e ma wo ipele ogun to ja mi e ma mi olori ogun to ja mi e ma wo sayo pariwo ogun to ja mi lati le baba mi ogun to ja mo logo bo lati le iya mi le baba mi olorun baba se bi omo ba wu tu gbogbo ti gbogbo e sada dro oi ba jesu e me be o mama baba ku sister to ngbo mi to de gbagbo loruko jesu agbara to ma nje awon omo ologo ba ni idile yi loruko jesu orun so wole amen loruko jesu agbara ti mo nilo ti ma fi bori ota mi kida isegun ti mo nilo ti ma fi boju ota mi je emi awon wole agbara ni sole mo gbadura fun gbogbo okan to ngbo mi gbogbo agbara ati emi to nta to ra ninu re loruko jesu mo pase oya ko jade gbogbo ogun ipile awon ogun to jogun ba awon ogun nile baba nile iya ibi to ti ru wo to ti lo loko ibi to tejubo to ti lo feyawo kai ese tin to fowo ra wole to wa dogun si olara aji ara ka ko wa peri ara yaga tunia mo pade ase loruko jesu ogun ye ko wole amen ba tu sile amen o se laye re amen yesu oluwa wa amen loruko jesu wa ri anuba amen laaro yi lagbara olorun isin mere la si loni a lo apete laago meje lagbara olorun ta ba ti kuro nbe a lo apata ta ba kuro nbe a lo soka laago meje la ta ba kuro soka a lo si olu loyo laago meta
loruko Jesu mo gbadura owo Olorun ati agbara o ma be owo amen wo aye re ma wole amen wari anuba amen ni ola lagbara Olorun program apete na tesuaju gbogbo se no ma master of the program na ṣugbọn ni ola lagbara Olorun ipade agbara lati se bi oba mo gbagbe eleyi se pataki mo so pe mo agboro gbadura lola fun omi anu be ni omi anu ni ola ni gbogbo eyan to ba ko de lati aro di ago mesan ogba omi yen lofe kini mo pe ogba lofe a fe fi gbadura ni dandan ni ki itare o yi pada anu gboro be owo be ni anu lo ma nsogo lori ite loruko Jesu wari anu ba amen ogun aye o ni bori e amen yo de dara fun o amen a ni ilu Abuja eh yo a o ti ni eka ni Abuja a nsise lori e lowo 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 ise nlo a o ti ni eka nbe eh o ko de ti si enikankan to gbe ijo re si abe ise iranse yi o ni itumo ti a fi gbe eleyi jade eyin te wa Abuja eku ifojusona branch nbo nbe amon ko ti debe anse lori e loruko Jesu omo Olorun mo so fun pe aye re ma fun loruko Jesu amen wari anugba amen kan si mo ntenu mo awon ti ba nbo soro lori messenger re Facebook pe baba se bi oba ni nbo soro eyan le open loruko to ba wu ni ori Facebook e mo gba bi pe ofe ni so eni keni le o le si Facebook ni loruko to wu opolopo ni won loruko baba se bi oba lati fi Facebook won de ma hadi awon eyan won ma ba won soro ti won ba nba soro ni messenger pe ko lo sowo si bi kan ko lo se kini kan lo ri ran fun o lori Facebook mo da won lo eye se baba se bi oba mi o le send message ran lati ori messenger be si ni mi ni so pe ni send friend request si e lai lai mi de ni so fun o ko lo sowo si orphanage kankan abi ibi kibi loruko Jesu mo gbadura aye oni mu oloruko Jesu amen ile olorun wa se fun amen wa de se bi oba okan re abale ederi ase ekan number sile fun ebe adura ati ibere 070 4178 0219 send the message here sori lei 080 820 8888 loruko Jesu wa se bi oba amen mo lo ma se bi oba olorun ba fi si olokan lati se oko fun ise iranse yi o fe se idabe wa tabi ore abi o fe support program yi ko number isile 3032670285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni First Bank loruko Jesu wari anugba amen mo ni wari anugba amen olorun ma be owo amen ileri olorun wa se fun o amen mo ni ileri olorun wa se fun o amen eyin olojo ebi oni ati en te se wedding anniversary mo gbadura fun yin loruko Jesu anu ma wa yin ri amen ogun aye re wole amen owo yi amodo o ti wa ninu ogo o ti wa ninu ola la se ti baba omo te bi mo Jesu oluwa wa amen awa ta wa ni badagri eja ku imura be ni aku imura tori pe ni agbara Olorun ni ojo Monday to nbo yi a ma pade ni ilu Badagry tori pe ise agbara wa nbe ti Oluwa fe se e ku mura sire tori pe woli nbo lagbara Olorun gbogbo itegun satani a o fo patapata loruko Jesu owo Olorun yo be owo amen Olorun a de se fun o a ilorin a o ti ri ibi igbagede isoji ni ilorin a o ti ri aye fun isoji nipa ta ba ri ibi gbagede isoji na ta ba raye a o kede fun ojo ti a o se program ilorin leyin ta ba kuro ni Badagry sangota e ma mura sile e gbo mi gbogbo eniyan gbogbo owo tin da duro loruko Jesu ohun abawi wa de ri anugba mo fe ya pere abo esi mi mo e gbe soke mo duro bi woli Olorun alaye mo so tele ni oruko Jesu eni to ran mi nise apere gbagbo e ko gbagbara Olorun amen gbagbo ko wonu e o ma si se agbara o ma se itusile o ma se dande gbogbo to ba lo bi apere gbagbo iba je ororu gbagbo ninu e to lo iba je omi boya o buye pe ni to se lowo bi o mo iba je document abi passport o ko to wu ko je owo Olorun agbara Jesu o ya ko fowo kan loruko Jesu amen si agbara ma se wari yanu nla o ma dara fun o be ni yori o ti jade loni o ba nu padi ileri ase fun o olo se bi oba be ni yori oro re dayo Jesu oluwa wa amen koju se nikan so fun pe ebi gangan
dede woyi o oruko mi ni evangelist Dr. Bolare oun bo lagbara Olorun seed of Christ Golden Church ti apete branch church ti Olorun gbele baba se bi oba lowo mo nbo nbe o ki a to pari ajodun odun keta mo ma wa nbe mi o se ni so ojo fun o so that o ni ma so pe ojo yen gangan lo nbo do aba wa o wa bi kankan nitori na mo nbo o ni seed of Christ Golden Church baba se bi oba church branch won to wa ni apete mo tun so fun o ko wa o ore ofe po nibi ti Jesu njoba o de ma yanju e ore ofe ti o ma te olowo to ba wa ma gbeyin o ajodun odun keta seed of Christ Golden Church apete branch it's going to be fantastic it's going to be great if you come there you will witness more than Anna witnessed at Shiloh. This is your, that's your Shiloh. If you come there, you will not regret coming to Seed of Christ Golden Church, the Petite Branch. Why should be over? You will not worry. God bless you.